E so fun olore tin sise olore fe da egbe re tin du eda re ninu ti ki ba eda egbe re ninu je ti ki yan eda egbe re je ai mo yin oni le se to employ awon eyan si le se re to je pin gba ba sanwo ti joba ba sanwo fun tan pe owo awon osise re re o yo wa ku sakanti ti e yo mo yidi lakanti ti e yo mo lewo sakanti ti e ngbo ba lo gba die ni o to wa fun ta samo to fun awon to lowo ise bi niyan ki sise olore e so pe ni tin sise olore pe e san ri omo laye nikan to ba tun wa dalu kiyama olore o tun wa di eni ti o wo paradise ti o wo alujanna olohun eleji kuntun tuadun alujanna ta pa ta sadehun re kale fun gbogbo eni tin se daada olohun ko jo ko si wale eni ti o ma se daada amen na oni ya o kun fil hayati dunya wa fil akhirah olohun ni ko lore eni tin sise olore ko fokan bale bi awon eyan ba pada leyin re tan la se ti e mo afẹ ti e mo nitori pe oun se daada olohun lemi olohun oni pada leyin ru oni tohun nanu auliya okun fil hayati dunya wa fil akhirah olohun ni gbogbo eni ti n se daada ti si se olore awon olohun o duro ti laye a duro ti lorun a duro ti nle baba a duro ti nle iya nitori pe daada ni n se anabi sallallahu alaihi wasallam anabi ni wa inijitama unnasa ala an yadurruka bi shay'in la yadurruka illa ma qad kataba alayka anabi ni gbogbo eni ti ba n se daada ti n si se olore taye wa tori pe daada ni n se tara won ni awon tan wa pe suba tan pejo tan la won fe saburu pelu onitohun anabi ni la yadurruka illa ma qad kataballahu alayka won o le ri o palekun won o le ri o ni lara won o le ri o fiyaje won o le remi re gba nitori pe se eto lohun lohun se eyi to ba sele si o lakoko yen ninu gbogbo ntohun fe ninu gbogbo nti ma sele si o ninu aye olohun kadara mo nigba na ni walakum fi ama tastaiyan fuzukun olohun ni laye ni eni ti se daada lakum fi ama tastaiyan fuzukun nti wona mba nti nfe lọlọrun won ma se fun e walakum fi ama to ba tun wa dalu kiyama in to ba tun bere ti o ti nfe olohun won tun ma se fun walakum fi ama ta dauna laye ni olore ti n sise olore in ti ma ti bere ti rawo da se polo nda ko se fun mi olohun ni ma ba ina ghamta ta aini wan ti ba atia laarin kodiju koya ohun si ma se ti nfe fun in ti nfe nu wa ma ta dauna in to ba tun wa pe olohun sipo olohun ma fe ko se bayi olohun lohun ni ji ope ohun ni ra bi gbadu an lare tohun o fi se foni tohun na nusulahu min ghafuru rahimi gbogbo re ta se folo re laye min ghafuru rahimi lodo olohun na ni o ti wa min ghafuru eda ko ni lila le lori olore ka pe se ba wa la se bayi fun o olohun ni o ma se fun wa man azanu qawla mimma da'a ila allah wa amila salihan se mo pe nu gbolo ta n ba so ni se olore nbe me nu gbolo kowakumullah iyan ma fi gbolondun yan ninu eninu re ba n baje yin le fi gbolondun ninu tinu tokan re o si bale o fi gbolon re dun ninu ki se polo won wa fun o ni ola kan abo gbe o si ori maritaba kan o gbe o si akaba ori lore kan iyan lo wa n fi gbolon ba omo lakeji ni je pe sori yin o wa buru semi mo ni e mo lowo ni sori yin o wa daru semi mo ni so yi dira daada nu aye ni e ku le mi ogbo amawi ayin to ni amawi ayin ni la akulu lisa ilin idaja ayawman khalla fi mali na nasirun baba amawi ayin so fun amawi ayin ko si da ti e pe ni la akulu lisa ili bi n ba lore lowo ti mo buhaya ninu eyan taye wa bukata sodo mi teni ti o ni wa ba mi to wa bere jije mumu lowo mi ini la akulu lisa ilin khalla fi malina nasra ini li eni kankan danu pe ko mo je ninu ola mi e je mo je ninu ola mi ko le ba ma po ise olore nbe nu gbolohun to mo so fun yan to kan ri o si bale la ilaha illallah tasawadi jamilan min fi'alika inma Korinu lfata filikoburi makana yefalu Korinu lfata filikoburi makana yefalu tasawwal jamila aba ni tasawwal jamila aye ni wona ngbe ronu sin ti wona le se tayo wo pe nti lagbaja se yida baba wa abdul latif badama si olorun ba se gafara fun won amen won da ijo alif allahul latif sile nitori ki olohun o le ba compete ti won laye
koto wa komse ti won lalu kiyama ni won fi dajo ala ola to wa ni jamila mi fi alika inma awon ti won dani jo ni jo ni jo yuku na sile won se nitori kaye won atalu kiyama won le ba da na jamila won na ronu nto ba ma se tayo ma ri ni se olore lodo re tolo no si kan sara si oku ise olore lo se fili koburi ma kana ya fualo korino lfata fili koburi ma kana ya fualo abani tasawwad jamila prepare dada faye re prepare dada tori pe ibi ti won ni aku ninu koto inu awa bo sinu koto aye koto aye lati inu koto aye a bo sinu koto lati inu koto a wa bo si bi ti gbeje pe ise olore go ni to so wa di jamila min fi ma se dada ninu se ta ba ma se laye inna ma qarinu alfata tori pe ti o je alajori eyan ti o je timoti meyan ninu sare ma kan ya palu na ni to me da ba se lodi aye dada to ba se yo je san re aburu to ba se yo je san re amo ise olore da ko ma se ninu se olore ayakumullah ti woni ka ma se to ba eto islam al istislam lillah se mo ke se olore ni ayakumul karim ke yin ojura re le folohun ise olore ni o tori pe ninu ojura ni le folohun ni o mo ri daada se ninu ojura ni le folohun ni o ti ri pe o ye ki mo gba tato wu is it a monday thursday awe ta mo gba yen tato wu ni ise olore ni alesan ninu alaafia ara alaafia emi atun wa ni jazahu lodo olohun atun wa lesan lodo olohun al istislamu lillah ijura eni le fo ba leke igba kadara igba nto olohun wi ise olore lohun na yakumullah opo ninu aye ti o gba nto olohun wi mo ti n gbiyan lu ajale opo lunu aye loni ti won gba nto olohun wi mo ti n dunbu omoniyan opo ninu aida aye ti o gba nto olohun mo to je pe kidnapping kidnappers ni won elekeji atamassuku bil islam ise olore lohun na ke yo di islam mo gbe gbe bayi pe islam yi mo ri je o mo mi ori je o o to mi o ko to mi o mo ri na o o ku die ka to atamassuku bil islam islam o ni tori e baje lowo mi nitori pe mo wa wa nkan kankan mi ori o ku die ka to ni islam o wa baje ise olore ni ki islam owo ori o ma baje ayakumullah eleketa arido bi aqaidil islam allahumullah gbugbo awon to wa je aqidatul islamiyya jo wa nu aye re ise olore lo na tori pe ninu awon aqaidil islam yen ise olore po nbe ti yan le ma se o anabi ni ka se bayi anabi ni ka rin bayi anabi ni ka wo so bayi anabi ka mi ka ba ta bara so toto anabi ta ba fe o ba sa si ka se bayi ka gbe se bayi wo le ise olore na ni a ma gba lada nbe ayakumullah arido bi aqaidil islam ke yan yonu si to ba je aqida ti islam ise olore lo na yani ala amalu bi kitabi wa sunna kiyan ma sise intojo mo ti qurani ati tanabi wa muhammad sallallahu alaihi wasallam wallahi se olore ni bakana al ikhlasu lillah ijure ni le folon tan yan ifore ni mo fun olohun isafoma laaro ibada osan ibada ale ibada oru ibada al ikhlasu lillah ise mi mo folon ninu se olore na ni bakana al ibtiad an al haram ijina si ewo olohun ise olore ni gbogbo eni to ba le jina si ewo olohun wallahi ise olore ni olohun o si ma san lesan aye o tun ma fuju eni olohun wo bakana atawarru mimma harama allah ikoyin si nto olohun ba lohun ofe ise olore na ni ikoyin si nto olohun ba lohun ofe ai maye eyan ni o le koyin si nto olohun lohun ofe ni nfi emi eda re sowo ai maye eni ti won fe do eyan saseje fun tí sì ń jẹ nǹkan ń bẹ lọ́dọ̀ àwọn alágbára lẹ̀ yìí nǹkan ń bẹ lọ́dọ̀ àwọn tó gòkè nílẹ̀ yìí n tí wọ́n ń fojú wì n tí wọ́n ń fojú wì nínú àìdá ọlọ́run tọ́lọ́run sì wù wọ́n báyìí wàláì tí ọ̀dà ni. tọ́sọ̀ wá di jẹ̀mí dáadáa ni ẹjẹ́ ṣe àtàwọn ọ̀rọ̀ mímọ arama ọba ká jìnnà sí n tọ́lọ̀ ń bá lóhun ọ̀fẹ́ sí olóore ni. torí inú lífàdà fílí kọbúrì má ká nà yẹ bọ̀ ọ́. torí inú lífàdà fílí kọbúrì má ká nà yẹ bọ̀ ọ́. Iléeṣẹ́ Peace Radio Ọlọ́run mọ̀jẹ̀ ọba jẹ́. Alága iléeṣẹ́ Peace Radio Ọlọ́run mọ̀jẹ̀ okú máa lọ. Ọlọ́la ìlàhà ìlàlá. Ìjọ aláwo Latif Ọlọ́run mọ̀jẹ̀ o tú. Alifu wa ni Mọ̀lẹ́tẹ́nu Ọlọ́run mọ̀jẹ̀ o tú láéláé. Kúmọ̀ ìjọ aláwo Kàfínà Ọlọ́run oníjẹ́ o tú o. Ọlọ́run mọ̀gbẹ̀mí tèmi náà lójijì. Tarku hawa nafsi ìlòfẹ́ inú ara ẹni. Ìgbéyàwó máa lòfẹ́ inú ara rẹ̀ kì í ṣiṣẹ́ olóore o.
kéyàn wá gbé àwa nọ́fsì jùlẹ̀ gangan kéyàn ó gbé jùlẹ̀ iṣẹ́ olóore ni kéyàn mọ́ máa lò fẹ́ ẹnu gbogbo àwọn tí ń lò fẹ́ ẹnu láyé ẹ̀ òbí wọn bọ̀rọ̀ ara wọn já pàápàá jùlọ látòrí àwọn tó gàǹgà tó góńgò nílẹ̀ yìí tí wọ́n ń tukọ̀ wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹni ó lò fẹ́ ẹnu nu wọn ẹ̀ bá bí wọ́n bọ̀rọ̀ ara rẹ̀ já kéyàn wá gbé ìfẹ́ ẹnu jù sílẹ̀ kéyàn ọkọ̀ yìí sí wa láyé iṣẹ́ olóore lónàá bákan náà alfiraru mina shirki kéyàn ó jìnà sí ẹbọ ṣíṣe iṣẹ́ olóore lónàá kéyàn bá ti jìnà sí ẹbọ ṣíṣe ó ti ń ṣiṣẹ́ olóore náà nu ọlọ́run sì mọ̀ pé èyí ṣe kẹfẹ́rí mọ̀mìnì ni ẹ́ iṣẹ́ olóore nu bákan náà ìtìbá ìyàwó abirù rasul kéyàn máa tẹ̀lé àṣẹ tànẹ́bí wa muhammad sallallahu alayhi wa sallam iṣẹ́ olóore ni kéyàn tẹ̀lé ipasẹ̀ ànẹ́bí wa muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run wọlé tànẹ́bí náà ọlọ́run má ba ayé wa jẹ́ wọ́n ní ẹrú ọlọ́run kan lọ sí hajj ọlọ́run sì sí ọlọ́run ní hajj àṣẹ òkè wa sì ti dé hajj wọn kọ̀ọ̀kan ní ká lọ tawaf náà ká lọ kí ọlọ́run ẹrú ọlọ́run náà wá lọ sí haram ọlọ́run tawaf bó ṣe á tawaf tán kò sẹ́ni tí ó tawaf tán tí ò ní rẹ̀ ìyá ọkọ̀ọ̀kan wà tàbá nà wà lábí irú ẹ̀dá tí ìbá rí kọjá kódà kò já yàn jù bẹ́ẹ̀ ju erin lọ tó bá ti tawaf tán yọ rẹ̀ ṣé títì ni òní tó títì ni títẹ̀ mẹ́lẹ̀ ni òní tó tẹ̀ mẹ́lẹ̀ tí ò fi ní rẹ̀ bàbá ti tawaf tán à mọ wọnú haram lọ à padà kó ní bẹ́tùlẹ̀ àti ìka wọnú haram ẹrú náà wà wọnú haram lọ ó sì fẹ́ gbé nílẹ̀ lọ́ba sùn bẹ́rù ọlọ́run yìí ṣe wá sùn wàráhà nàbí ya muhammad fi manamihi lọ́ba rí àwòrán nàbí lójú oorun rẹ̀ la ilaha illallah wọ́n ní àwòrán nàbí wa ń sọ fún ẹrú ọlọ́run tó sùn yìí pé ájì lọ wá ṣe o ájì lọ wá ṣe bọ́ ọba ti jí tó sì parí iṣẹ́ hajj rẹ tán tó dé ìlú rẹ ẹrú ọlọ́run kan ń bẹ nílùú rẹ tí ń jẹ́ barama majas barama almajas majusi barama majusi yìí tó ọba ti ń délùú rẹ pẹ́ báyìí lọ bí mi ànẹ́bí jíṣẹ́ fún un pé kó máa dunnú o àlùjẹ́nà tẹ́mi ànẹ́bí bá wọ̀ ní barama majusi ọwọ́ o ìwà ànẹ́bí ni so kó ṣe ń wò mí tó ń ṣí à programu yìí bẹ́ẹ̀ náà lórí tiẹ̀ náà ọmọ pọ̀ sí o bẹ́ẹ̀ ni dunu ayé rí ọmọ pọ̀ sí la ilaha illallah ẹ̀rọ ọlọ́run yìí bá tají sínú kàábà bó ṣe á tají wọ́n ṣe àjàró ma sọ ó ń dá sọ pé irú kíánu barama mọ̀júsì ti lú àwọn tó ń mọ̀ kẹfẹ́rí pọ́nbélé ni ẹlẹ́bọ pọ́nbélé ni ó ṣe wá jẹ́ pé ẹni tó ń rí tó pe rẹ̀ lánàbí àjọyọ̀ tó bá wá wọ̀ ni barama mọ̀júsì wà wò kò sí ń tọ́jọ́ arákùnrin sàjàró ma sọ títí lọ bá sùn padà bó ti á sùn padà lọ bá tún rí ànábì lójú ọ̀run padà pé mo bọ́ ọ sọ̀rọ̀ òun lérí má lérí ẹrú ọlọ́run yìí barama mọ̀júsì yẹn bá mi sọ fún tó bá ti délé o pálù jẹ́nà ti ń bá wọ̀ ló ń náà wọ̀ arákùnrin náà parí iṣẹ́ hajj sallallahu alayhi wa sallam bó ti á parí iṣẹ́ hajj tó dèlú wọn kò gbálé ẹ lọ iṣẹ́ tànàbì ràn yìí lọ́wà lórí ẹ̀mí ẹ̀ lọ́ba gbalẹ̀ barama mọ̀júsì lọ ọgbà lè barama mọ̀júsì lọ ọ̀rọ̀ àwọn àdògán tí wọ́n fi ń dáná abọ́ ọ̀dáná síbi tí wọ́n fi ń ro bẹ̀ orógùn tí wọ́n fi ń ro àmàlà ọba wọn jù ta rẹ̀ lọ́ba kanlẹ̀ kò sálámà lẹ́kọ́ barama mọ̀júsì àwa bọ̀ ọ̀là lẹ́jọ́ ni o sí ò sí ẹ̀yìn àfáà wa kí lẹ́hìn wá ń lé wa ó ní tí mò ń wá ni pé mo lọ sí àjùmọ̀sẹ̀ ń bọ̀ ni ọ̀là àgbọ́pẹ́ ẹ lọ mọ́kà ó ní tí mo bá bọ̀ mọ́kà ni pé mo rí ànábì muhammad báyìí sallallahu alayhi wa sallam ìyẹn lè lálàkọ́rọ́ ànábì ọlọ́run lèèyàn lérí ìmọ́lẹ̀ lásán lèèyàn ò rí bẹ́ẹ̀ ni ó ní mo rá ànábì ó ní n gbà mo rá ànábì wa ni kí n sọ fún ọ pé àlùjẹ́nà tó ń bá wọ̀ níwọ náà wọ̀ o ṣùgbọ́n jọ mí lójú fún wọn bàrá mọ̀jú sí pé ànábì sọ bẹ́ẹ̀ fún mi ó sì ní jíjẹ́ bẹ́ẹ̀ fún ọ irúṣẹ́ olóore wo níwọ bàrá mọ̀jú sí ń ṣe ó ní iṣẹ́ olóore sí àlè tó bá wọn iṣẹ́ olóore báwo àwa máa bóyán ní nǹkan láàbùn àwa máa akódà àwa máa gbá bárí pé ìyẹ̀wò àkísà à ń bọ àkísà kú lọ́rùn rẹ̀ à ń bọ sọ tọrùn wá fún ó ní bọ́bá pé ìyẹ̀wò bá ní àwọn ọgbà ó ní sọ sí olóore mi ìtọ́ ọmọ ṣe bàrá mọ̀jú sí ni bá pẹ́ sí olóore bá ní wo bí èmi bàrá mọ̀jú sí òun bí ọmọ méje lòun bàrá mọ̀jú sí bí òun wá bí obìnrin mẹ́rin òun sì bí ọkùnrin mẹ́ta sórí ńgbà tó fẹ́ wọnú ilé mi sọ̀rọ̀ àwọn tá a fi dáná kú ta òré èéfín lójú àrò èéfín torí lójú àrò yẹn nánà ìjẹta máa ná ni mo fi ọmọ mi mẹ́ta fọ́kọ ọmọbìnrin mi mẹ́ta mo fi wọn fọkọ tí gbogbo ẹ sì rososo tá a dáná táwọn èèyàn jẹ ládùúgbò àwọn èèyàn jẹ dáadáa ọmọ ṣùgbọ́n sọ ọmọ pọ́kọ ọmọbìnrin kan lẹ̀ mo wá wò pé kó wọn mọ wẹ́ẹ̀sì ọlọ́kùnrin tọ́da míì tá a lè fi fún òun bàrá mọ̀mọ́jú sí òun wá fẹ́ ọmọ òun fúnra ro òun
wedding re lawon wa si lana tawon egbe meta lawon se njeta eiko ogu aburo won to seku to nbi ohun wa wedi e lana fun ara ohun para mo moju si ni eyin o hese se olore Allah ati e gbogbo fo mo foko meta o le gbesan nbe be ke musulmi lo ba fi won fun sugbon elekerin won ti oroko to wa lo fe fun ara iwo n baba iwo na tun ni oko so se olore mi to tun se ohun o ma se olore mi to tun se mo ko ja pe ni daji ana on kan ri arugbo kan gba ta mo se wedding tan wedding omo ohun tan ya yen koko wala koko yoju oloju window o wa fona ni di aro ohun ti mo fi dana wedding ku o lo o tun wa lekeji o tun wa fona o tun lo o wa de leke to won o pe ibi ti ya yin ba nfona wo ohun fe mo be Allahu akbar ibi ti ya yin fona a wedding ohun wo ohun fe mo be ya iwa fona leke tatan la ilaha illallah muhammadur rasulullah olohun bara won mo ju si lo n ba yo kele kele tele ya ileyin nibati ya yo wo bi kan inama ya kharabun ya iba wonu li alapa kan inu li alapa to wa wo yen ohun wa yoju wo ya yi ohun ri pe o ti awon mo merin kale ninu li alapa yi to da sobu won Allah ohun wa ri pe ya yi tun wa gbe abo nla kankan na ti nfe na mo ti ojo te fi yo labe ina yi ohun wa wole ti ya pe mama eyin le wa fona le meta lodo mi oni bo le ti mo o le mi mo nile wedding omo mi ni mo se fun yan meta mi na si fe ko ku fura mi mo wa ri pe wa fona la koko e wa fona le keji kojo mi loju e tun wa wa le keta mo pe bi e ma nfona le mi wo ko ma je pe e sa buru fun mi mo fe mo ibe la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ah ile se peace radio olomo je obaje amen bi o ba baje gbugbo to n share program yin aye re oni baje amen owo ori o tori ayo amen o ni ni coronavirus amen la la ilaha illallah tazo wa di jami jo allah latif olomo je o tun mo je ofo mo lo apa wa no oman amadar rifai olomo lu pa ma lo la la ilaha illallah bi qomuri ma kana yafalu omo iwa ni beni awon merin to ori ti mo te kale yi emi mo bi won ama ati je ati mu o le ma yi ohun ati je ati mu o le ma ohun de bi pe ohun ori ona to won gbaje ohun ori ona to won gba mu la ilaha illallah ohun wa wo pe bo n ba ni ko won yoju suju agbo re lana awon olola ni nbe nbe Allah saki sa so lu won gbo oju agbo ti won ni leun danu ebi si n pa won mu ohun ni role yi ohun wa wo pe e lo re sun bo nji ohun ba jina ohun omo jin lo n fi ri awon omo ohun te la awon omo fi sun ohun si gbe nkan kan kana to ba si abo ti mo gbe kana yi wo o ri nti mo n se nbe para mo moju si ba lo re si abo wo sisi ti o si abo lo ba ba okuta meta ni nla ninu abo to bomi si ti n dana mo da ile oni mo mo ko kuta bona awon omo mi omo mo ni sun ni mo n se bi su ba jina mo ji won ni Allah para mo moju si wa ni o wa n si okuta okuta o le jina oni mo mo be mo fe ka won mo sun daro ni boya ko ba to to daro olohun o se ntemi atawon omo mi oje so wa di jamila mi bi ya ni ka inna ma qadinu li baka bil qaburi ma kana yaqalu tabarakallah qadinu li baka bil qaburi ma kana yaqalu wala se daada ko lohun le fun olesan daada para mo moju si wa ni iwo ya ji awon omo re tabi ko fi won le wa tele mi ka lo le para mo ju si wa mu ya yi lo lo ni mo wa mu ya yi wale o n so fun ero hajj pe mo wa mu ya yi wale mi mo ti mo mu ya yi wale mo wa ni odidi apo resi mejire aseku nbi wedding lana ni ya o ma gbe lo odidi apo eware a loku nbi wedding lana ni o ma gbe lo isu ta fi gunyan kure o ma ko lo le re para mo ju si ko gbo nje yi fun iya yi ko ma ko lo ko lo ma je ko lo ma fi se maisha elekeji para mo ti tun wa wo lule lo tun wa fun iya yi ni owo toto owo gbogbo awon olore ninu ramadan yi olohun ko gbagbe yin Allah o si wo yin ran yo se daada sinu aye yin amen ise olore ni eje a mo se korinul fata bili qaburi ma kana yafalu korinul fata bili qaburi ma kana yafalu iti o di alasumo re ore re nigba to ba ku won nikan ninu sarina ni si olore re to ba se ani bi sulaiman alayhi salamu la nigba ti sulaiman lo ra na lowo ninu aye mo ni sulaiman teni siwaju te o sun horeyanen o bo ewu laarin gbaya bayi kategun o le ba fe si won ni era kan ta n pe ni namla o wa rin koja ni gbaya nabi sulaiman alayhi salamu la mo sulaiman wa o pe era ni gbaya mi sulaiman wa mu era yi ti je namla wurebe o wa junu la ilaha illallah era yi to wa rabagabaga nbi sulaiman ju si
o tun wa rin nigba ya Sulaiman lekeji alayhi salamu la Sulaiman tun mu irayi lekeji o tun junu nibi te irayi lo wa ju irayi si se mo pe nu mujisa ta fu Sulaiman ni pe gbogbo nti eda Olorun ba nwu ibaje mo lu ibaje ira ibaje tata ibaje Olorun ba nwu ibaje wure ti nba so Sulaiman a mo gbo ta lu jenu ba soro Sulaiman o gbo ko si nti eda Olorun kan le wuti Sulaiman o ni gbo irayi ba soro nibi ti Sulaiman ju si pe ya Sulaiman iwo Sulaiman hey omo kan ra o isi fejo re so ba leke ola Allah Sulaiman ba dide lori lori ibusun la ba joko le bo si a joko Sulaiman wa ni wa wure be mo una shidu kabila mo fo Olorun ba leke na bi o mo fejo mi sun ki mo se fun o ni nto se fun mi ni pe ani kan lo ninu ola re t'Olorun da o iwo Sulaiman eya ayawa la salawa eran ko la se da Olorun eran ko la salawa Allah. A ni tuma kankan koja ka waye ka jeun ka si ku iwo to wa da Olorun wa da la nabi Olorun ko si ma be ninu pride wa pe ngba ta nbe laye a koja lara nabi Olorun ri awa koja nigba aya re la koko oju anu wo lo fe wa ri Allah a koja nigba aya re leke joju anu lo fe wa ri o tun wa ju anu leketa ah afika ya o dun wa aya afika ya fe jo re sun oba leke ko mo nti o fi da seri afun Sulaiman n ba nbe awure beyi pe ko jo ko ma fojo un so Olorun erawani inti o fi ni mu mi fejo re sun Olorun ni pe mu ki o ni kilometa iwo Sulaiman kilometa Sulaiman ba tun jokojo la ba ni kilowo ni era awure be ba ni alakoko alakoko ninu kilo ti mo fe se fun Sulaiman ni pe mama kanra Allahu akbar iwo lo wo aye iwo na makara iwo to lo blessed makara jawon afa adugbo awon opo adugbo awon omo ti o lo bi adugbo je won gbadun re ibe rori yomi o ma msa ati Olorun mo baye re je amen bi se nse ele da ma se laiti fi rojuru Olorun laye atal kiyama Allahu akbar baba wala ti gbadamo si gbopo bi won ti senu ti won fi bojo ori Olorun pade ti titojo ku won Allah bo ti ri niyan mama kara o iwo na makara na mla ni iwo Sulaiman mama kara ma elekeji o ni pe iwo Sulaiman to fi ku laye je ka ye omo lo ninu ola re ja ye omo je ninu ola re iwo to lo lata ye o je ninu ola re o fe ri enikankan o fe gbo enikankan o fe mo enikankan ko da family re o janfani re ara le re o janfani re awon omo iya re o tun ranfani re je o nipo kankan laye iwo lo je eyan loju ara re o je eyan loju Olorun Allahu akbar bo ti ri niyan mama kanra ja ye omo lo ninu ola re elekeji mo lemi aforiji eleketa mo lemi aforiji la ilaha illallah bi yan ba lemi aforiji na isi olore lohun na Allah baba olowo iwo na mo lemi aforiji yin la baja semi odi gbogun mi tun ki mo a tun sasepo mo to be ile ya fi eyi si olore lo se Allah to ba foriji si olore lo se Allah mo mo dunran gbogbo ti ba tin dunran kere ni tele en ti ba tin dunran kere ni ran lowo en ti ba tin dunran kere ni ranse en ti o dunran ni re ni yin a baba wa eku se e so en to ba dunran wa yi o ayi o buti eku ni awon kan lo le yi lana won lo le yi lo le yi lo le yi won o dunran won na aye nanu ra na won aye nanu ola won won se yin won loni ti won o si laye mo won na sise olore korinul fata qabri ma ka ya fu'alu korinul fata fil qabri ma ka ya fu'alu gbogbo to n share video wa yi lokunrin lobirin ni gbogbo bi kibi to ba wa laye Olorun o gbe ode bi to n fe laye amen bo se n se baba gbogbo ba to n share re na lanu Olorun o mo wonu aye re amen lori ile o mo wonu aye ti e na la la ilaha illallah amen afa wa nu'man ahmad ar-rifai Olorun ala so ni loni mojo de lekisa baba dola amen la bibi re anabu wa muhammad afa wa mustafa shimalu Olorun mo da laamu amen raju wa mushafi Olorun mo da wa laamu amen ya wa ti lola la hola Olorun mo da wa laamu amen ya wa yo la Olorun mo da wa laamu amen gbogbo nti n je ala ola ti fọlọ mo da wa laamu amen mo ti ja Allah o ka fi Olorun mo da wa laamu amen won to n wo mi na to n si afido be Olorun ni da e laamu to ko fi le raaye sise olore eni ti n ri daamu o ni raaye sise olore fa wa saidi o ma gire Olorun mo da laamu baba wa limaza Olorun mo da wa laamu Abdul Qadir ji ale Olorun mo da laamu baba wa jeje Olorun mo da wa laamu la la ilaha illallah la bibi ra nabu wa muhammad tasawwad jamila min fika alika innama tasawwad jamila min fi'alika innama qarinul fata fil qabri ma kana yaf'alu al wahdatu bayna ikhwa al muslim
ma tora muslimi egbe re na ni ma clarify ara re pe wa awo o sinu eni to le ba o se laye mo ma se be mo se be mo nu aye ise ko sinu si olore ko clarify ara re pe sori muslimi si muslimi ikhwa ni wa omo iya ni wa tadomun ahlu sunna kan wal jamaa kan izalatul bidya wa iqamatu sunna kan anzaruddin nawairuddin jallahu kafini jallahu latifuni ta ba tin je ta nkan bara le kan na lasiko kan na ta ruku le kan na lasiko kan na innamal mu'minuna ikhwa asra wa doma yani al wahdatu baina ikhwal muslim baina ikhwal muslim idokan laarin muslimi egbe ni wallahi se olore lona ayakumullah walikari se olore ni o ma pe nikan lo lori buruku to ba ti je muslimi ibi ti oda si to ku si yen ni ko ma fogbon tun se idi oni oni ka ka se wa si pelu ikma wal mauiza asana ai pe muslimi egbe ni ni olori buruku ibi to ba ku si lajo ma se kini lajo ma to se la asabiyatan fil islam ko si eleya me yakan ni nes islamu kasoma ya rawa oni fi daju jami'un nasi min adam buwa pata latara baba wa anla wa adam oni atiwa al islamu dinu amni wa salamin islamu ta wo ye dinu amni esin fokan bale ni wa salam esin alafia osini esin islam olohun ko jo ko ko wa ni se olore kale ma se foyon siwa ko siwa leni yonu e ko ma da wa laamu asiko ta wa yi samanu al ankadi ni asiko to le to nje won nu ilu gbugbe yi tolo nbu je tolo nfun mu te ni arisiki lowo e ko sita en na fawon olori ri eda en na fawon te bi npa en na fawon afa e jaje ninu ola yin ke bi omo paaku eni corona virus oba mu ti oba ro njeje ebi le paaku aye oni corona virus lo se kini ohun lo mu nigba ti o ro njeje ni be en oba ti ro njeje ikun bo na nu tori pe ninu ti yan fi ma lalaafia laye o njeje imu o wa nbe bi je mu ba si ti ku nu oro eyan ise se kini ise buse niyan e mu onje bo sita e mu owo bo sita fun awon to need e lati na ke le fi sise olore ka won yo le ba ma yin nigba te ba lo tan ati nigba te ba nbe ara se olore na ni elekeji gbogbo awon ti o ri bisun ti won gba ile ti won tirakaka lati gba ile lowo re iwo ni landlord awon ni tenant mo fara ni won odun to fe pari to tun pe meeting apapa ndodojo to tun ma pe owo le ti le lo le san 3000 owo yi ti di 4500 eni oba le san ko duro en ti oba le san mo fun yin losu kan ke lo re wale isise olore mo se be islam will need e islam will like e oba to laye lorun gan fara ni wa iwo na mo fara ni awon malakeji re ka yo le ba mo le nti se olore olomo ni wala mo da wala mu saliko rire wa Allahu ya kafi Allahu salimuna Allahu wa hudiya Allahu ya kafi Allahu ya shafi Allahu salimuna Allahu